لي أن يستك إلى القبلة، فهذا الذي تركنا عليه رسول الله صلى الله عليه وسلم قلهم قائم بفاكين في لسي كوكوجوسيبو قبلة، والمصلي لله المتوجه إلى القبلة وما قسما وما سنفان أو توسي كينو فبعددا تيمو رجوكو قبلة يعني مجينيا الرائي للبيت أي للكعبة وغير الرائي أن تجاكوي بيتوا دوفي كيوي إن ركابة يعني كانوا إنا كجيني غير الرائي يبيتوا دوفي كيوي كوركابة kini n tọlọrun gbe si iwaju eni ti ri kaaba n tọlọrun gbe si waju re ni wi pe ainu le kaaba kaaba gangan ko gboro mi se mbo te kini le kaaba gangan ko se kini o jama mo ni di bi eyan mejo emi duro bayi duro bayi ke yan oyin duro mi na e duro baba e duro duro pe be kirun na ni e to safu ni safu re oya e to baun eh e ma ju ofe si e ma close e lo baun e close mi oya ndi na gbogbo en ti ba n ri kaaba ti o si kirun re follow ibi mo wa yi ki mo rojuko ibi wa yi wa wa ya wa baba bi on kaluku wa an mi to ba to le yin wa na saba pe won ri kaaba n lo fa ti o je pe ara ndi e bayi ni o ba deda fun ani anfani pe e gboro mo ri kaaba n lo so wa de ntan si kini o ta fi yipo re gbogbo bi gun to kaluku ba ri o wa ko sa ti ma wo kaaba n gangan bayi ainu re o gangan ile yan gboro seti en ti ba nbe nbo ti ba nbe titi n ri kaaba kesi menka bo ti ba nbe bi ti nri kaba aro ini ina wa fa fi man sonu al al gozu wal fikhiya awon fiki uto wa bi awada ki sa wada o woni ma hukmu rajuli ma hukmu salati rajulin kin da jo orun okunrin kan yusalli salata al faridho mustaqbila imamihi ada an la qadu an wa salatu sahiha inkirun fọlọrun ọba irun ọran yan si ni o wa face imam re ọlọrun si gbarun baba ati baba ni imam wa ri nisin ba si nkirin mo baba yi face ka ba ni baba ati baba ni baba yi imam wa baba yi nkirun kina si bayi gbogbo en ti ba ti nbe ni bi ti tin ri ile ka ba ọlọrun o gangan lo gboro si kini o gboro doju ko wa je ju para ẹni tó bá jẹ pé kò wá sí nkàbà kí ni ìtumọ tiwọn kí ni ìdájọ tiwọn ọlọrun ni tẹ ẹ bá ti sí nkàbà fàwálùjú àkún ṣàtúrọhù ṣàtúrù nǹkan ó ní tọrọfù ẹ dojúkọ náà bí tó wà ọ̀nà kò sọ pé ẹ dojúkọ kàbà gangan mọ ọbọ ń kẹrin lọhùn olórí islam yìí ó níbo ní ká dojúkọ àwọn mímọ wa ni gbólóhùn yẹn ló tu wa lẹ a jẹ pé ayé a pin mẹrin bí igun kaaba ṣe rí wọn láti pin sí mẹrin gbogbo ohun tí wọn bá ti ń bẹ níbí síbí láti bí síbí náà kaaba wọn gbogbo mọṣáláṣí wọn rí ọbọ sí gbogbo ohun tí wọn bẹ níbí síbí kaaba wọn náà rí gbogbo ohun tí wọn bẹ níbí síbí kaaba wọn náà rí gbogbo ohun tí wọn bẹ níbí síbí kaaba wọn náà rí ṣàtúgbọ́n mi yé níbo kaaba ti wà nísìn láti igun yìí sigun kaaba wari ẹnì kan bá dé nínú sas n tẹ́ ń sọ iye ẹsẹ sùúrù o nígbà tá a bá wá dojú kọ ọ̀nà bí nìsín nígbà tá a mú kíbla fàyìndà wà ní òní ọ̀rọ̀ bẹ́ndì báyìí kaaba wọ́n náà bí túṣà sùn àbùrọ̀sá kí wa nígbà tá a bá wá tó tá a dojú ẹsẹ fún ìwà pa lè dojú kọ bí ṣé kaaba làwa dojú kọ òun àwa ni kaaba ni torí ọlọ́run lọ́ fẹ́ gbọ́ràn kúrò lọ́rùn wa ó ní fàwá ọba ní ohun ọgbà tóun a ní ọgbà nífàí dídé kaba náà nì ó sì gùn débi nǹka fojú mo báwọn pé láti bí
síbí àbí láti bí síbí. A jẹ́ pé ká pé dédé kàbárì, mo ní ìdìyàn mẹ́rin kí wọ́n kàn dùn wájú ẹ̀tọ́ sáfù 1 2 ẹnìkan sí 3 ṣe pé kàbárì lójú kọ́ yìí wò sí sí mbẹ́ wò sí mbẹ́ ẹni ẹni ó gbọ́dọ̀ jẹ́ kàbá gangan. Mo wá tún ní ìdìyàn mẹ́ta sí lápá bí èèyàn mẹ́ta sí lápá bí wọn. Ẹ ní wọ́mọ̀ straight ni ẹ sì ń káàbà báwọn. Gbogbo ẹni tó bá sọ fún wa pé tá a bá kírun báyìí straight táwọ̀ àní ọ̀ sábà pé kàbá kò la dojúkọ. A wà sọ fún wípé kàbá gangan ò jù báyìí lọ àbí mọ́sálásí wa gan wá fẹ̀ ju kàbá lọ. Àwọn tí wọ́n wá ń bẹ láti bí síbí ń bò láwọn dojúkọ. Ṣé ẹni wà bí wọn níran tó bá jẹ́ pé dandan ni ká máa fi bá a ṣe máa fi a jẹ́ pé kò sí mọ́sálásí tí wọ́n kọ̀ tó gbọ́dọ̀ ju déédéé lẹ́ǹtì àti bẹ́ǹtì kàbá lọ. Tora mo bẹ́ẹ̀ mo sì tó mọ́ tó sáfù lọ sí sẹ́yìn náà sáfù lọ sì gbọ́dọ̀ ju bá náà lọ sáfù ọlọ́run sì fara ní adé báwọn a ṣe ń tó sọ. Kò clear so àwọn mẹ́wàá wá ní ẹ̀mọ́dàmọ́ ara yín igun mẹ́rin náà ni igun yìí sígun yìí kódà kí bá fẹ́ dàbí àwà kó sọ pé kàbá wà báyìí ṣe bígun yìí náà sálọ̀ bọ́ sí mo lè tó kírun mi báyìí. Kàbá ibi tó wà ní igun náà lọ́bọ́ sí ṣùgbọ́n nígbà tí n gbé clear fadà ọsọ báyìí láti bẹ̀rẹ̀ láti bí ibi tó pin sí náà nù nígbà kí bí fadà dé ó ní bí kí bí wá sí wà rí tó fi tó báyìí igun yìí sígun yìí náà ni ṣùgbọ́n tó bá tún ti àwọn àyẹ̀ báyìí àwọn àgbẹ̀ fúlẹ̀ fadà igun yìí igun sígun òun làwọn àáfàá fi ṣàlàyé ẹni tí ọba sí ń ká bá láti fi tú ayé àáfàá wà lúùjọ àkọṣẹ́ tọrọ ẹ dojú kọ̀ ọ̀nà ọ̀nà ibi tó wà mọ̀ wá ń bọ̀ mo ẹjẹ òṣàṣọ ọmọ òṣàṣọ ọmọ ẹnìkan sọnà là ṣùgbọ́n tá a bá lọ gẹ́gẹ́ ṣé bọ́ owó ṣe lọ ńlá sí lọ tá a sì dé là ẹnìkan sí ìbàdàn ọ̀nà ìbàdàn ni àbí ìbàdàn rèé ọ̀nà ìbàdàn rèé àwa la wa máa ń la nǹkan bùra wa lọ́rùn. Pé fúnra ọba dẹ́dà ó ní fa wálú ojú àkọmíṣẹ́ tọrọ ẹ dojúkọ ọ̀nà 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 bí ó wà náà láti ṣe dojúkọ kì í sọ pé ẹ dojúkọ bẹ̀ gangan fẹ̀ǹtì ń kí òun kàbá nìyàn ẹ dojúkọ ọ̀nà bí tí kíbla bá wà ẹ̀nẹ̀ tí ọba sí ń kàbá ṣe kìíní yìí so kíni yẹn máa ń dá ọ̀pọ̀lọpọ̀ wà láàlẹ̀ ṣùgbọ́n ẹgbẹ́ lẹ́kọ̀ọ́ lẹ́yìn àáfàá lẹ́yìn ewu ìdáhùn náà tó kéré lọ́wọ́ náà tó ń sọ padà yìí. So ìgbà àṣìlẹ̀ alájà mòdú yẹn ni ṣùgbọ́n nígbà tí wọ́n sọ fún mi lẹ́ẹ̀kan èmi ò gbọ́dọ̀ máa tẹ̀ sábà pé ìmọ̀ ń ṣàlàyé padà yìí ọ̀pọ̀lọpọ̀ ò sí pẹ̀lú wa ń bímọ tí n bá sì lọ rè kí bí mo ṣe ṣàlàyé yìí ọ̀pọ̀lọpọ̀ ó lọ bẹ́ẹ̀ ìwà máa sọ fún mi báyìí kò sí àwọn afa wọn ní ìyá kàwá máa yẹ sípíkù ìlàlùkùlù bí nkàrùhù wàlọ́wọ́ kánà ìdáka ìdáruhù farúbà sáàmì inú kọ́rọ́ ńlá tẹ́sítẹ̀ tó wà ní sùmí àwọn ọ̀dọ́ rọ. Gbogbo tó lè sáré wá sọ́kà àwọn yẹn pé àyùnkì àwàlílé má máa ṣe gbangba kódà kọ́ lẹ́rì ẹ lọ torí pé farúbà sáàmì inú kọ́rọ́ mélòó mélòó ẹni tí ó gbọ́ nǹkan tó ṣáàjò jì sí ibi ó ti gbọ́ náà lọ́n kádàrà pé ti jọrí ramaláyé la tẹ́sítẹ̀ tí wà ní sùmí àwọn ọ̀dọ́ rọ ìjọ tó bá fẹ́ lọ mọ́ sọ nǹkan padà ò lè ráyè débi ọwà bèlè pọ̀ wà ṣe excuse fún ohun tó sì rí lóhun ó gbé lọ sọ̀rọ̀ yẹn clear. Wọ́n yà kọ́ ọba bárakàlá fún o tún wá kú ọ̀rọ̀ kan níyìí sẹ́ àbá wà lábàáyé nígbà bàbá gan dé ọba náà tún yí ìṣẹ̀gà ẹ ra àfàwọn èèyàn lè báwọn èrìgẹ́jì ẹfí ẹ lè báwọn ibi máa ṣàtìbá ti rí pé fẹ́ máa mú ìfànfà lọ ẹ kílẹ̀ rẹ̀ fún torí pé àgbẹ̀ táwọn èèyàn gbọ́ tí wọ́n fi ní wọ́n yí nǹkan kan lọ́kàn rárá mísì mbẹ́ ẹló mísì mbẹ́ ní tó mísì mbẹ́ ò ní pé wọ́n gbọ́ yé pé kíbla fain dáhùn bí bẹ́ndì tó bẹ́ndì òun sọ bí kàbá wà ní ọlọ́run ráyàn pátá sí mbẹ́ ibi kàbá wà ní tòótọ́ ọ̀nà bí ọwárì ṣùgbọ́n kápọ̀ ọ̀nà bí ọwárì tó wá jẹ́ pòun gẹ́gẹ́ ní adójúkọ a jẹ́ pé gbogbo sáfù wa tá a bá fẹ́ tò náà ẹ̀yí báyìí tóun tí bá ṣe fìyí náà gbogbo ẹ tí wọn wà ń bí tí wọn lé yìí níbo ní ẹdójúkọ ẹyin ọṣọ bí ẹdójúkọ ọ̀nà kàbáàdà wọn bá ṣe dọ̀nà ọṣọ náà là ọ̀nà kàbáàdà wọn ní ìrùn lọ́dọ̀ ọlọ́run ìyìn tó báyìí mú àwọn ànírun òun náà là tí wọn wà báyìí náà ní àǹtí náà.
ti o si mu wa la lo e wa wo opolopo masalasi ka ko mi ko degbe ka ko mi masalasi o baba tele already a to wa to sese to wa ge bi safu bi marun bi mefa a to ge mara ogana a se ko sa usazu ko mi lo re kan jo kan won ni imalolade ni ogbon ogbe sugbe ni se ati ri sese debi kan e meji ko won ma wo odo ni on gambling tori pe gbogbo to I remember say under won tori e I remember say in ni awon eyan lawo eyan fo telomi o wa mo te jade laye so where so we be see one extra ndo se ri kini oro ese ni ko se kugiri ndo bye lo kan na ma ki wa nbadan yen wa ti ran salaye sugbon ta ba ni aki giri ba won yo tun da ba se jo to ba iru lai dale so o mi pe eleyi na da oda sugbo ti pa awon safu kan ni ti ba ni sara yin jo na lo so ta ba para bayi na da oda tori pe eleyi na le o le ku nka ba gbogbo awon agun ile gbogbo agun ile ta ba wa do straight bayi awon to ru ko ka ba wa to ta na se dede abun se dede ta ba wa mbi oje si ka ba a ran ti o je pe bi ti won bo si ni masalasi dede bi ka ba wa ibe ni an face sugbo lohun o pin le so pe dandan wa kan bo be ni olohun pin le ti gbe dandan o mo gboro mo bo be o ti gbe kuro bi gbogbo wa bi mo se la si se to ati ba se ko na fi bo be awa yoku ni olohun ti pa wa popo lu pe e doju ko ona ka ba kada sallallahu alaihi wasallam awon mo wa be ki kero mo ko mo so wi pe duro ta duro bayi la fi ni ran se din get me ta ba ti wa gbo yun oye a ri wi pe awa ni mamu eye yen to fit e ka to straight safu waju e to straight ya wa a si so ma pe igun isigun ni ka ba wa mamu ba di mamu ba du bayi ngo ya du ko sugbo kan wo ko sugba mo pin ni ran ta isale yi fun mamu ba di mamu si bayi wọ́n sì mọ̀gùn yìí náà ẹ tún wá wo bí nǹkan ìwà alágbára dé àwọn kan gbà lónìí wípé ẹni mọ́sálásí tó ọba ti fi kọ́ dẹgbẹ́ ò ní ọ̀ tó ní ahán so àlàyé ni ká máa ṣe fáwọn èèyàn ṣùgbọ́n mọ́sálà wàá di tó bá jẹ́ wípé ìgbà tí wọ́n kọ́ mọ́sálásí tí kí bla fàyìndà ń sọ bí tí mọ́sálásí wà ní tó múre mo sì sọwọ́ yìí náà kíláàsì ẹ gbọ́dọ̀ rí pé tó bá ti yẹ díẹ̀ láti irú bí o ti mú bí tó bá sì ara yẹ ìbá mẹ́jọ pé n tó fi yẹ kò ju kéńkéré báyìí lọ tó bá ti yẹ mú kankan bí o ti mú bí kádàrú هذا صلى الله عليه وسلم.